tó mo kí yín o, ẹ ṣé tẹ́ tẹ́tí sí mi. Èmi náà ni o, èmi tí yín ní tòótọ́ àìtàlẹ̀ abiyamọ. Èmi àìtàlẹ̀ abiyamọ kí gbogbo ẹ̀yin akéde mi tèwe tàgbà káàbọ̀ sí abala Mofeko Ede Mi nítorí kíkọ́ ni mímọ̀. Àkórí ẹ̀kọ́ wa lénìí ni òǹkà láti mọ́kànlélọ́gọ́ta títí dé ọgọ́rin. Hello everyone, Aitale Abiyamo welcomes all Akedes to Mofeko Ede Mi. Today we'll be counting from number 61 to 80. Hope you're counting away. Come learn with me. 61 mọ́kànlélọ́gọ́ta 61. 62 méjìlélọ́gọ́ta 62. 63 mẹ́tàlélọ́gọ́ta 63. 64 mẹ́rìnlélọ́gọ́ta 64. 65 márùndínláàádọ́rin 65. 66 mẹ́rìndínláàádọ́rin 66. 67 mẹ́tàdínláàádọ́rin 67. 68 méjìdínláàádọ́rin 68. 69 mọ́kàndínláàádọ́rin 69. 70 àádọ́rin 70. 71 mọ́kànléláàádọ́rin 71. 72 méjìléláàádọ́rin 72. 73 mẹ́tàléláàádọ́rin 73. 74 mẹ́rìnléláàádọ́rin 74. 75 márùndínlọ́gọ́rin 75. 76 mẹ́rìndínlọ́gọ́rin 76. 77 mẹ́tàdínlọ́gọ́rin 77. 78 méjìdínlọ́gọ́rin 78. 79 mọ́kàndínlọ́gọ́rin 79. 80 ọgọ́rin 80. Well done. Fair play to you. Keep counting. Keep counting your numbers. Ẹ máa bá mi sọ o, ẹ máa bá mi kà o, torí òǹkà láwa o, orí òǹkà láwa o. Ẹ máa bá mi jẹ́ lẹ́nu, ẹ máa bá mi yí rẹ̀ ẹ wọ. Listen to it again and again. Keep counting. Keep applying it. Say it in your mother tongue. Say it in Yoruba. Yoruba is rich and beautiful. Till we meet in the next class. Akede.